báyìí ni ètò ìsìnkú Destiny òǹkọrin tó dolóògbé. Báyìí ni ètò ìsìnkú ẹ̀ ṣe lọ lénìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ bí ọ̀dọ́mọkùnrin olórin yìí bó ṣe jẹ́ ọmọlúàbí nígbà ayé ẹ̀. Kódà wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ikú ti ṣàgbà gbogbo wa o, gbogbo wa la dágbádá kú. Destiny mọ́jọ̀kùn mọ́jọ̀kòló, ní tẹ́ bá ń jẹ lálẹ́ ìdí ọ̀run ni kò bá wọn jẹ. Àdúrà wa sí olóògbé ni pé kí Ọlọ́run kó bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere. Ẹ̀yin èèyàn, wọn ó sì fọ́nrán sílẹ̀ tí ẹ gbọ́ gbogbo ohun tí àwọn èèyàn tí wọ́n sọ nípa ọ̀dọ́mọkùnrin náà tó dolóògbé, ìyẹn Destiny Boy. Ẹ má bá fóònù ní fóònù jà wá ti jẹ́ wọn blọ́gà ni wọ́n kí ló tẹ̀lé ra ẹ máa rìkọ́dù kan tẹ́lẹ̀ rìkọ́dù jà rẹ̀ ẹ súnmọ́ òun. Destiny. Allahu Akbar. Destiny. Go. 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 Allahu Akbar. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. Ugly boy. Ugly boy. Ugly boy. Ugly boy. Allah. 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 Allah.
Ọlọ́run balẹ̀ alágbára tó ń ṣẹ̀dá lórí. Ẹ̀sùn mẹ́yìn láti rẹ̀. Wọ́n ṣe já ẹ lójijì. Ọ̀run akóńtọ̀ ìpínlẹ̀ àbí amọ̀ pẹ̀tọ̀. Wọ́n gbà ni wọ́n ṣe ń fi níwọ̀n pé ẹni ṣe kọ́lọ̀ ọba tó tó lè gbé ilé ìgbàlọ́ lágbára dé sínú àṣìṣe lẹ́yìn. Ẹ̀sùn wọ́n rí mi lẹ́yìn rẹ̀. Àbúrò àkóńtọ̀ àdúrà mi. Ìpínlẹ̀ àbẹ̀bọ̀ ń pè wọ́n. Abíábọ̀ ọ̀run akóńtọ̀. Mo ti sinmi. Kàràkìlá fún gbogbo wa lọ. Gbogbo wa lọ. Láìláì ilẹ̀ gbogbo wa lọ. Azizi. Bó ṣe ẹ̀kọ́ orí kan, bó ṣe gbọ́dọ̀ bẹ́ẹ̀ ni. Ìzẹ̀ ń tó ṣe ẹ́ bá gbọ́. ومنها نخرجكم تارة أخرى منها خلقناكم ṣe pàkó èdè wá tó báyìí. ومنها نخرجكم تارة أخرى منها خلقناكم
ومنها نعيدكم ومنها نخرجكم تارة أخرى منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. tọ́ ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáláyé níbi tẹ́ ti láǹfààní tẹ́ ti ń gbọ́ wá tẹ́ ti ń wò wá ohun tá a tún ní ká tó mú wá sí etí ìgbọ́yín nù àdéhùn wa làmú ṣe pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé làámọ̀ mú wá sí etí ìgbọ́yín tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rè tẹ́sí mọ̀ fi etí ara yín gbọ́ ibi táwa fi àdàgbẹ́ tó sọlẹ̀ sí rè bó bá tó ṣe ń lọ àtúmọ̀ mú wá sí etí ìgbọ́yín lóòrèkóòrè ẹ wo àdúrà wá sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé Ọlọ́run Elédùmarè asàláàbò lórí wa orí wa ò ní gbàbọ̀dẹ̀ tọ́ ire lójú owó rí o ire lójú ọlá rí ire lójú gbogbo wa mọ̀ rí o ìpàdé wa bí oyin ó dàbọ̀.